Emi ni mo je gbese Jesu lo so. Baba mi lo je gbese Jesu lo so. Awon baba Jesu ajara yi kan omo. Ka ma so be mo ni streli shani Jesu so. Wo ati da mi lare ade ti da iku lebi. Gbogbo orisa ekun idile to gbenu soke. Iku ojiji emi o si to bere eso. Otita mo je won gbese sugbon Jesu ti so. E ma yo mi lenu apa Kristi nbe lara mi. Oro Olorun lo fi boya yen si mi lokan. Kolose ori keji ese kerinla o. Oni wa je mu to lodi asa ti pa won re. Aitete mo tele lo je ma je akili.